yóò pin ọjọ́ ìsinmi yìí ilé ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí í mọ́. Maria Magdalene àti Maria kejì wá láti wo ìbòjì náà. Sì wò ó. Look. Sì kíyèsí. Take care. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀. A big thing happened. Nítorí angẹ́lì Olúwa ti ọdún sọ̀kalẹ̀ wá. Because of the angel of the Lord came down. Ó yí òkúta náà kúrò. And pushed the stone away. Ó sì jókòó lé. And now sat on it. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná. The eyes were like thunder and lightning. Aṣọ rẹ̀ sì fún bí ẹ̀gbọ̀n òwú. The clothes were white as snow. Nítorí ẹrú rẹ̀. Because it was afraid. Àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òwú. The apostles were afraid and they were shocked. Angẹ́lì náà sì dáhùn òwú fún àwọn obìnrin náà. The angel said. Ẹ má bẹ̀rù. Do not be afraid. Nítorí mo mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a gbọ́dọ̀. Because I know you are looking for God, for Jesus Christ. Kò sí níhìn-ín. He is not here. Nítorí ó jíǹde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó wí. Because he has ascended as what God had prophesied. Wá wò ó. Come and see. Níbi tí olùgbàlà dòbò.